sorry, yes, sir. E jo se lo fun diesel abi petrol nikan lo wa fun seri gbogbo e ta se patapata lori diesel to le petrol nun da leko eleko mo so fun wa pe gallon ta ba ti ri s ni bapi yen o su ma sikini o spark track ignition engine petrol engine ta ba ti ri simbe mo so fun wa pe kini o diesel engine compression ignition engine ta ba ni diesel e ko wa ki tag yen ka re pe sino wa nbe you are good to go. Àwọn ìgbésẹ̀ tó wà náà wọ́n ìlúwa tó yẹ kí wọ́n ṣe pé ó lè ṣe fún dísù àti pẹtrol ìyẹn ẹ̀rí s ẹ̀tọ́rí slash c nínú ẹ̀. Àṣẹlà. Àṣẹlà. Nata.